so àwọn bàbá wa tí wọ́n tọ́ wa látòrí mọ̀lánà sí ìjámi mọ̀lánà Sharif Majid mọ̀lánà sí Tijani. Àwọn bàbá wa tí wọ́n tọ́ bàbá wa àgbà yìí bẹ̀rẹ̀ torí bàbá wa àmọ́wọ́ kí mọ̀lánà sí JAMIU BULALA tó fi torí bàbá Sharif Majid tó fi torí bàbá mọ̀lánà sí Tijani. Yes. Bí Ọlọ́run ṣe gbọ́ tí ò dákẹ́ tó sọ àwọn náà gbọ́ wọn àdákẹ́ wọ́n rí wọn àdákẹ́. Bẹ́ẹ̀ bọ́lọ̀ ṣe gbọ́ tó gbọ́ àwọn ọ̀rọ̀ míì tọ́lọ́wọ́ dákẹ́ tó tètè fèsì bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn bàbá wa mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n tọ́ bàbá wa yìí táwọn náà gbọ́ àwọn ọ̀rọ̀ kan náà táwọn náà dákẹ́ o tẹ́gbẹ́ wọ́n tètè dáhùn padà. Mọ̀lánà sí JAMIU BULALA. ẹjọ́ gbé látọ̀rí Mọ̀lánà sí JAMIU BULALA àmọ́ wọ́n kí ọba wòlíì ọdí ọlá tààlà rẹ̀. Ṣé ó ń bọ̀ níjọ́ kan? Ṣé JAMIU ń bọ̀ níjọ́ kan? Obìnrin kan náà ń bọ̀ tí wọ́n jọ pàdé. Obìnrin kan náà wọ́n ń bọ̀ tó ń jọ fẹ́ pàdé. Ó wá sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́. Obìnrin yẹn wá sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́. Ó ní bàbá òun wèrè ní ń bọ̀. Ó ní wèrè ní bàbá òun wèrè ní ń bọ̀ yìí. Ṣé o ti yé yín báyẹn? Ká mọ̀ wí ní. Ṣé o sì gbọ́? Ṣé JAMIU sì gbọ́? Bóró lọ́kàn ṣe o gbọ́ ká tó sọ pé ó tún. Allahu Akbar. Àmọ́ wọ́n kí bóró lọ́kàn ṣé JAMIU ó gbọ́ ká tó wá sọ pé ó tún wá sọ jáde wúyẹ́wúyẹ́. So Rahaniya sí wo wá dẹ́rùbà. Rahaniya ṣé JAMIU ó wá dẹ́rùbà obìnrin yẹn. Bó ṣe gbére nìyẹn. Bó ṣe sá. Ṣé wàá lè. Ṣé JAMIU wá lé ọdí ọláàánú pé búlàlà. Wọ́n wá lè. Ṣé JAMIU wá lé. Ó wá sáwọnú ilé kan. Ó wá sáwọnú ilé kan. Bàbá wa dúró níta lé yẹn. Bàbá ṣé JAMIU wá dúró níta lé yẹn. Àwa ní obìnrin tó wọnú ilé ẹni kó jáde. Ọ̀rí tọ̀ ẹ̀yin ará ilé yìí obìnrin tó wọlé yìí ẹ tètè tí ì ta o. Àwọn èsì ti mọ̀ kó ṣẹ̀ ni. Àwọn èèyàn lè ti mọ̀ kó ṣẹ̀ ni. Ẹni tó kúnlẹ̀ ń kúnlẹ̀. Ẹni tó kúnlẹ̀ ń kúnlẹ̀. Ẹni tó ń dọ̀bálẹ̀ ń Ẹni tó ń dọ̀bálẹ̀ ń dọ̀bálẹ̀ wọ́n bẹ̀bẹ̀. Wọ́n bẹ ṣé o ní ọ̀rọ̀ yẹn kọ́. Ṣé o ní ọ̀rọ̀ yẹn kọ́? Ẹni kó jáde. Ẹ kọ́kọ́ ní kó jáde náà. Tí ò bá wá jáde. Tí ò bá wá jáde. Màá sọ fún Ọlọ́run kó súnlé. Màá sọ fún Ọlọ́run wípé kó kánná lulẹ̀ yìí nísinsìnyí ilé yóò sì jó. Allahu Akbar. Bàtà gbọ́ bí wọ́n dẹ̀ mọ̀ pé níṣẹ́ ò lè ṣe. Àwọn ará ilé yẹn wọ́n sì mọ̀ pé àmọ́ wọn kì í lè ṣe o. Nàbá ní kó máa fi náà jáde. Nàbá ní kóbìnrin yẹn ó jáde. Pàtó jáde. Wọ́n kò bá wa. Nígbà tó jáde. Ṣé o ní kí ni mo ṣe fún ọ tó fi ń pè mí ní wèrè? Ṣé o ní kí ni mo ṣe fún ọ tó fi ń pè mí wèrè? Kí ló dé mi pẹ̀lú ẹ̀pọ̀? Kí ló dé mi àti ẹ̀pọ̀? Èyí tí wọ́n wá wí yẹn kò rí mi ó ń ṣe wèrè. Ìtò wá wí yẹn kò rí bẹ́ẹ̀ èmi ò ṣe wèrè o. Ntọ́ ọ̀mà lọ sọ. Ìtò ọ̀mà ló sọ. Èmi wàá sọ tí mo mọ̀. Èmi máa wá sọ tí mo mọ̀. Ọmọ tó wà lẹ́yìn rẹ̀ yìí. Ọmọ tó wà lẹ́yìn rẹ̀ yìí. Gosimiti ilé báyìí ni bàbá rẹ̀. Ọmọ àlè lọ́pọ̀ lọ́mọ àlè. Ọmọ àlè lọ́mọ tó pọ̀ yìí. Bàbá rẹ̀ Gosimiti ilé báyìí ni. Kìí sọkọ rẹ̀ tó wà lọ́dọ̀ rẹ̀ ló bí fún. Gbogbo àwọn tí wọ́n mọ Gosimiti yẹn. Gbogbo àwọn èèyàn tí wọ́n mọ Gosimiti yẹn. Wọ́n wojú ọmọ yẹn. Wọ́n bá wojú ọmọ yẹn. Kálukú pariwo pé. Ló bá pariwo pé ọmọ ló jọ Gosimiti tó báyìí. Ẹ pariwo búlàlà. Bàbá ní gbogbo àṣírí ọ̀fà yìí ló wà lọ́run. Bàbá ṣé JAMIU ní gbogbo àṣírí ọ̀fà yìí ní bẹ̀lọ́ èmi búlàlà. Kí wá sọ̀fà nìkan o. Ọ̀fà nìkan kọ́. Gbogbo àṣírí ayé ọwọ́ mi ló wà. Àṣírí gbogbo ayé yẹ́nyẹ́ ọwọ́ èmi àmọ́wọ́ kí ló wà. Ọdí ẹ̀ náà tààlà. Kẹ́ ṣé JAMIU búlàlà. Wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀ ṣe o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ ṣé o. Ṣé o mọ̀ fún àwọn èṣe wèrè? Ṣé o gan mọ̀ fáwọn èṣe wèrè náà? Kí ló dé tán lè? Kí ló wá dé tí wọ́n ń lé? Tí wọ́n lọ sọ fún wípé èmi èṣe wèrè o. Ṣé bó yẹ kí ṣé wúlò àfilẹ̀ kó máa bá tiẹ̀ lọ ni? Ká sọ pé tọ̀ eléyìí ò mọ̀ mí ni kó bẹ́ẹ̀ èmi ò kúkú ṣe wèrè. Wàlí Ọlọ́run ni mí, ọba àwọn wàlíìsì ni mí. Ó yẹ kí ṣé o filẹ̀ ni. Irọ́ o, ṣé o lè? Wọ́n dẹ̀ ṣàlàyé fún un. Ó àmọ̀wọ́ kìí.